Alabi lẹ́nu sẹ́yìn pọ̀ láyò ní kò sí bó ṣe ṣe. yẹn ló ìwà àdìgún. ọ̀sẹ̀ tó lọ mẹ́ta mo fún un. nítorí ẹ̀ mo ṣe múra rẹ wálé ni ó rí pé mo tètè dé ní. irọ́ ni Alabi máa nà ọ́. Adio èmi ló ń ṣe ọdún aṣẹ́dọ̀ òrònú hàn tí ẹ̀ yà sí wa. Alabi ṣé inú ẹ dùn sí gbogbo nǹkan tó ń lọ omi tá à ń kọ̀ọ̀kan ọjọ́ wo láti ra ọ láti rówó tá a fi jẹun ẹ sì wá ń ta ìwé ní yín sì ń dùn ṣáwá àkọsí. òótọ́ lọ sọ lóòótọ́ ṣùgbọ́n kí wàá la fẹ́ ṣe. àmọ́ èmi lámọ̀ràn kan tí ẹ bá rò pé bóyá obìnrin ni mí. ọmọ Bọ́láńlé obìnrin ní ààbò. ní wò bóyá ká lọ sí ìlú òdì kejì ká lọ máa ṣàgbéǹdẹ̀ àbí kílẹ̀ rò. ọ̀rọ̀ sí lọ́mọ Bọ́láńlé sọ òun ṣùgbọ́n tá a bá ní àlọ́ ìlú ìbòmí ìlú gbóládórí kọ báyìí. ẹ̀yin pẹ̀lú ẹ̀yin kò ní mọ̀ lùpọ̀ ìlú yẹn sì dà púpọ̀ èmi ò pé tá a bá dé ìlú yẹn nǹkan á dùn fún wa. ẹ̀yin gbàdá àmọ̀ ìlú bòmí. wá lóde tó wá fìyà jẹ wọ́n. tètè bá ti yá kí n pé ní fẹ́ mọ́. ẹ ká tètè lọ kọ́ọ̀rù àkásí máa lọ. ẹ àníjọ. oyún ẹ káyọ̀ ẹ̀jẹ̀ àlọ́. pálapàla wà nù. àtọ́ ọmọdé wọn á jẹ́ kí ìyá máa jẹ́ àjò. wọ́n là sí à ń lọ báyìí. ẹni sílẹ̀ mi. ní pé ní ìlú tá à ń lọ iṣẹ́ àwọn àtẹ̀lé mi. ẹ káàbọ̀ ẹ kúrì ó dà pé ààrẹ ní níbi. ibo lẹ wà ń lọ. inú ayédèdú là ń lọ. ayédèdú. bẹ́ẹ̀ni. a sì tó òṣùpá bíi mẹ́ta ké tó lè dá ayédèdú. inú wa rèé ó súnmọ́ àdèrípá rẹ̀ ní. ẹ dúró náà ó dà pé ìlú ni mo ń rí lọ́wọ́ alágbẹ̀niyàbí. baálé wa nífẹ̀ẹ́ sí gbogbo nǹkan tẹ́ ẹ kó dání yìí. kódà tẹ́ bá wá sínú ìlú wa jíjẹ mú mi sí wa. ẹ̀yin gbàgbà lọ lè dá ẹ̀jẹ̀ kó wà tárí rẹ̀. ẹjọ́ mọ̀ ọ́ lọ kò sí nǹkan tẹ́ fẹ́ rò ó. ẹ máa fún yàn sí i. ẹ̀mí dára lára yá. ẹ jẹ́ sí kọ́mọkẹ́sẹ́. kọ́mọkẹ́sẹ́ o. mo lò ní ọjà tí wo ló ń ṣe ìwọ ni. ewu ẹjẹ kó ṣáàtì máa yọ owó oúnjẹ ọkùnrin ìrìn látàárọ̀ náà ni. ẹ̀yin àlejò wa ní pẹ́ lọ́dọ̀ balẹ̀ o. ṣé bọ́lá gbé ní ẹ fi orin àti ìlú dá wa lára yá. orin wà ẹni tó fún yín jẹ láàyè olùkọ́ mọ́nàmọ́nà èdè ẹ̀rọ máa fi lóye láyà ẹ̀sà mọ́nàmọ́nà ẹ̀bà ẹ̀rọ máa fi lóye láyè ìbálẹ̀ èmi làkẹ́kọ̀ọ́ mo làkẹ́kọ̀ọ́ làkọ́yọ́ máa máa ṣe ìwọlé ó lè dé ilẹ̀ lódò. ló jẹ ọjọba bòmí lọ. ọkùnrin rẹ májàmájà ọ̀kára iwájú lẹ́rú bàbá wa ló ní ilé bàbá wa ló lò óko nínú ìlú ayédáadé àgọ́jì o. ibi sẹ́yìn pa ti wá wá. balẹ̀ alágbèéni wa ìlú òdì kejì la sì wá torí ọrọ̀ ajé tiwa ni. ṣé kò ń ṣe pé yìí máa wá gbàdúrà ìjẹ́. balẹ̀ oto ẹ wo kí ní dẹ́hùn ó fẹ́ má fi lùrìn mí níjà yìí oto ṣé wàá yíyẹ ẹ ṣe yìí ó ń bá mi lára mú pọ̀ jù ẹ̀yin ọmọ yẹn gbére ṣé rí níyẹ ẹ ṣe yìí màá ní kó ọmọ kó yín wọlé iṣu ń bẹ lágbàlá ó jẹ mẹ máa ẹni sùúrù
Abarameji kìnnà ọkàn fẹ́ bòde jẹ́ fún Alabi. Ọmọ mi já máa tẹ̀lé mi lọ. Ibi awilade súnmọ́ mi àyè. Ẹ̀yọ́ ọmọ sí mú ọkàn tó kékeré. Ọmọ bá wá sí níbi níbi abẹ́ ìdí òdòdó. Ìwádìí àfẹ́ mi fún mi tó sọ fún ọ. Ṣé orí iṣẹ́ tó fẹ́ máa ṣe? Iṣẹ́ ayé ni o. Ní ìsìlẹ̀ lajú nílẹ̀. Kíkálùkù kó wọ̀ ìwọ nìkan ni mo ní tí mo fi ń wojú. Kò sí kí ń fún ọ láṣìírí kan. Òkà bàbá wa ni ń fún ọ. Ó máa kọ́ fi sọ́wọ́ ibikíbi tó bá ti wà ibikíbi tó bá ti wà tẹ́ bá ti ṣiṣẹ́ lọ fún àtẹ̀ṣe gbogbo tẹ́ ṣe lọ. Tí kinní bá ti ń gbóná mọ́ ọ lọ́wọ́ má fi ṣe é o. Mo fọlọ́ Elédùmarè mo fi gbọ́ má fi ṣe é o. Tí o bá ti gbé kinní ẹ̀ ti ń gbóná mọ́ ọ lọ́wọ́ tètè yá fẹsẹ̀ rẹ sọ̀rọ̀ kọ́ kúrò ibi tó wà wọ́n ò dànù. Kílẹ̀ wọn wá kí ń bọ̀ wá ẹ̀yin ọmọdé ìsìn mọ́ nǹkan kan ọ̀nà àtìlà ó lẹ́gbin òun rè kí ní táwọn rè tí ó ti rí bó ṣe wà wọ́n wọ́ rẹ̀ wá òun kọ́ lọ́mù ajé ẹ̀kọ́ sáfẹ́ máa gbowó torí bó ṣe wà ó. Kí ni inú máa gbóná mọ́ lọ́wọ́ tí wàhálà bá ti fẹ́ ṣẹlẹ̀ tí nǹkan bí bá ti fẹ́ ṣẹlẹ̀ ó ti ṣe. Ìpínlẹ̀ máa gbọ́n o bọ̀bọ̀ bá gbọ́ gbé èlò máa yọ ọ́ lẹ̀ torí Ọlọ́run ibikíbi tó bá ti wà nǹkan tó bá ti fẹ́ ṣẹlẹ̀ tẹ́ bá ti ṣẹlẹ̀ fà máa ṣe kí ni máa ṣàkíyèsí nǹkan kan ò ní ṣe ọ́ lágbára elédùn alágbára wọn bàbá mi nǹkan kan ò ní ṣe ọ́ ti gbọ́ mi yọ torí tí Ọlọ́run ọba ìyìn lẹ́nìkan àfọ Ọlọ́run ń gbọ́dọ̀ fojú sunkún rẹ o. kì í lè ní tàbí ní tàbí pàjáwìrì. Kó má bọ̀ sí ní agọ́dì. Ìgbọ́rọ̀ àwọn ọmọ ènìyàn tí wọ́n wà lùlù wa wọ́n ní fúnra Abarameji ni wọ́n. Bí o ṣàgẹ́rì lọ́jọ́ máa kú ẹgbẹ́ níwájú ọba kú yọyọ láti sì yí lọ máa pa wọlé ẹ̀kọ́kọ́ ká lè rí oúnjẹ. Ẹ̀ṣẹ̀ ti kú. Obìnrin pàkítọ́ ní bẹ́ẹ̀ lórí ọ̀nà pàkítọ́ ní bẹ́ẹ̀ lórí ìpàdé omi àtọ̀rọ̀ wá pín sí mẹ́rin ògbà kọ́kọ́ bẹ̀rẹ̀ kọ́ wàlàwàlà lọ́mọdé níjà sísè ilé ògbà ọ̀nà ògbà ó fẹ́ yàrá gbà ẹ̀rù ẹ̀rọ gbà ó sápára kutu ó ṣèkọlẹ̀ ilẹ̀. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Sẹ́mi nìkan ní àárín ìmọ̀ tí mo rí ni àti bàbá àti wọnú ìlú ìlà tí ń gbádùn a kàn ń ṣe yọ̀tọ̀ mi ní bá a ṣe ń bọ́ bí
àdìgbò mú lálẹ́ ẹ jẹ́ ká tètè máa lọ. kí ni tẹ́lẹ̀. àṣẹ ẹ̀rí kan tí mo rí ni. kí ló ń rí. ọmọ kan wá nínú ìlú yìí ẹ jẹ́ ká tètè máa lọ. bí ti bú onílù ta ti ń gbá. wọ́n ní sàdúrà. mi ní a máa ń sá àwọn ìlú yìí gan ọ̀sẹ̀ á ní dúró látàrí kí ní àti ń gbọ̀n mí lẹ̀ lóde. wọ́n á ní wọ́n ń gbà bọ̀ báyìí tí mo tó dùn. ẹ̀yà ènìyàn ìgbà ilé ọkọ̀ tó ilé wájú èmi ò ṣàtọ́ ni ṣé ìsinmi ni abẹ́ ìṣiyèrè ẹ̀yọ̀ kọ̀ọ̀kan ní gbáyé. Ọmọbọ́láyé kí ló ṣe. tí mo ṣẹ̀dé bí mi mọ́. Ọmọbọ́láyé jẹ́ ká ìtàn lọ. Jẹ́ ká ìtàn lọ. Ọmọbọ́láyé ní sùúrù mo wí fún yín lọ́jọ́ kìíní àná tá a fẹ́ lọ sílùú yẹn mo sọ fún yín pé má jẹ́ ká wọ bẹ̀ nítorí ìwà ojú kòkòrò wọ́n ti pa Alabi wọ́n ti pa Àdìgún. Ọmọbọ́láyé ní sùúrù ọ̀rọ̀ gbọ́dọ̀ pọ̀ ó gbẹ̀ tó lé mo wí fún yín o.